Yeah, they call me Sexy King, just back from the state California. Hey, welcome to my live show today, and I'm with Chubby Diamond. Chubby Diamond. My question goes like this: hook up or relationship? Which one would you prefer to go on with? As you see me, sir, I suppose don't say na hook up. Hook up. Yeah, Wait till I see. I know see you well. Oh. you no see me like this. Okay, tell me reason why you wanna go for hook up over relationship. Well, oríṣiríṣi òbò láti pín kiri fún relationship. You say what? Oríṣiríṣi òbò láti pín kiri ní relationship. How? I want you to just explain for me. Ìgbà tí mo fẹ́ tún dé relationship ní domi wúńbù ló kú tí ò yọ sí mi lọ́wọ́. Mi Túndé. Olórí burúkú tẹ̀ làwọn Túndé yẹn má ṣàwó sí lẹ́jọ́ ṣe rí àwọn tó tún jẹ́ adé. Mo bá yẹn náà ṣe relationship títí ìyẹn tẹ̀ máa lọ sílé mọ́mì ẹ̀ máa pọn mi máa fọṣọ tí n bá lọ mọ́mì ò tiẹ̀ ní fún mi lóhùn ọ̀tẹ̀ wà appreciative ọ̀tí bá gbé bọ́ọ̀fìtà wá tí mo gbé míìkì wá wọ́n máa mú tí mo bá gbé ráìsì wá half bag ni mo tún rà fún wọn o still yẹtọ ọmọ wọn ò fẹ́ mi kí ló dé. Okay, if I should ask you like this now, sorry to say, what's your body count? Hey. Because you are talking about Sunday, you are talking about Ade. Méjì ni mo sì dárúkọ mi kò tí pé 120. Tẹ́yìn gan bá kún mọ́ ọ̀nkú bóyá máa tó bẹ́ẹ̀ bí ẹ fẹ́ mọ body count mi. Just give me a number, just like Kéèkan fún yín nọ́mbà nìkan. Okay, but why relationship is not cool for you? I just want to talk about that, like mi ò lè máa fòbò ṣòfò sà. Firstly, yàtọ̀ sáwọn eléyìí tí mo ti sọ. Okay. Mo like hook up torí oye tí n bá pè fún wọn tí wọn bá gba price oye tí mo bá rí pé bọ̀bọ̀ yìí mo crush fún jẹ́ kí n gboyè sọ màá tẹ̀lé lọ ó ti yé yín bó ṣe rí relationship kẹ tó lè rówó gbà okay now girlfriend ẹ ò ṣe hook up o ò dẹ̀ fún lówó ò tọ́jú ẹ̀ ó dẹ̀ ra irun 130 200 wálé ṣé family house wọn ló tà ní ṣé o mọ̀ pé hook up lòun náà ṣe nìyẹn gbogbo ẹ̀ lé ayé yìí relationship tàwa tí ó bá ti sówó hook up relationship ni. Hook up relationship tún wà. Hook up relationship ni. Nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tó bá béèrè owó lọ́wọ́ ọkọ ẹ nílé boyfriend ẹ tó bá fún ẹ lówó wà bínú. Tí olóṣó tó bá gbólóṣó láàárọ̀ ọjọ́ keje ní alẹ́ ọjọ́ yẹn tó bá dọjọ́ kejì if you no give olóṣó money fight go dey wọ́n á tún jà. So ẹ wá sọ fún mi sir hook up and relationship ṣé kò padà combine. Okay, so are you not telling me that hook up pays? Hook up gbogbo relationship tí wọ́n ń ṣe yìí oyún náà fi ń di àwọn pípù yìí mọ́lẹ̀ kọ́ tiẹ̀ tú ṣẹ̀ṣẹ̀ ráwọ̀ obìnrin àpọ̀jù ọkùnrin lọ kọ́ tú wọ́n lẹ̀ kọ́ tẹ̀yẹ ká dóra wa síra wa kí inú gbogbo wa lè dùn ìfẹ́ àní ìgbà bá dóra wa lára fẹ́rẹ̀ èèyàn máa bára sùn gbogbo ara báyìí á máa ṣe jígíjígí body go dey do wọ̀tọ̀wọ̀tọ̀ everything go ó yẹ yí gbogbo wa. For like how much do they pay you if you go on a night, like how do you run the package for hook up? Kí ló dé jẹ́ ìfẹ́ gba commission? No, need like you don't need to ask me like that. For me to know if it is true that a hook up pays, I just want to know like how much do they pay you, like are you saying hook up pays than even more than relationship? Kí ló dé sẹ́yìn lọ́mọ láńlọ́ọ̀dù ni kò kàn yín tí n bá lọ tí n bá ń bọ̀ kò sí nǹkan tó kàn yín kò nídìí oyè. Okay, let me just ask you this question. How long should a man last in bed? Ọkùnrin tí ó bá ti lè lo wákàtí 4 olórí ibú èèyàn ni. You mean 4 minutes? Ṣé ẹ ṣe rè mo ní 4 hours wákàtí 4. 4 hours. Irú ìdí tèmi yìí wọ́n lọ ń fowó ṣe ni ṣùgbọ́n Ọlọ́run fà wá nídìí. Can you please stand up and show me the buttocks? Ọ̀nkú ṣé ẹ̀ ń ṣeré ni. Please sit down please. Ọ̀nkú yàwọn ẹni mi o hook up ló jẹ́ kí n dẹni tí mo dà lónìí hook up mi ò ní èsì inú yàrá mo ṣe kò sí oyè yahoo boy tí mi ò ti fẹ́ ẹ bèrè mi káàkiri gbogbo àwọn ṣùgbọ́n Túndé náà mọ̀ mí mọ́ jù olóde ṣòfò jù Túndé hook up pay sí o. Hope it's not Túndé Headnut. Túndé Headnut ta ló ń jẹ́ bẹ́ẹ̀ Túndé Headnut no. Thank you for your time. Hope we will call you next time we are going to answer me. Màmá jẹ́ pé yẹn anytime any day kò sọ̀rọ̀ lórí ẹ̀.